mo ki gbogbo wa lọlọkan ojo kan wa mo ki okunrin nu wa mo ki obinrin mo ki omode mo keyin agbalagba te ni anfani te nwo mi ni oni oju yin ti e fi nwo mi oju na oni fo ti te fi gbo wa ti na oni di aisan o kere o to bi olomo gbe beni kokan wa eri otola aisan otola run awon mejo mo ya kan mo ba kan na ni won aisan tin se da laye arun tin se yan laye teyan ki ri gbo to wa mran yan lo sorun apapan dodo olomo fi kan mi mo fi kan gbogbo yin te ri ami si mo fi kan gbogbo yin te nwo mi eri emi na lo mo yin aburo yin ololufe yin doctor muti ola ti boye ti aye mo si we nje lori eto yi gege bi ese ma ni awon kan ti agbe dani ti a mo nsoro npa e a mo nsoro nipa asirewe atigbo ni awon kan ti ko pa ni lara ni awon kan to lohun mi da to wa fi ogbon si wa lori to je ka mo pe eleyi o ta ba fi nkan bayi kun eleyi nkan bayi ni o mo mu wa bẹ́ẹ̀ sì ni ọlọ́run ò ní dá nǹkan sórí ìpẹ́ àfi kó mọ jẹ́ wúlò àyàfi kó mọ nítumọ̀ ẹ̀wá rí nínú ewé àtegbò gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ó pín sí méjì alákọ̀ alábò èyí tá a ṣe nínú ẹ̀ táà ní fi bójú rẹ ọlọ́run pàdé ọlọ́run mọ́jà ká bá wọn ṣe èyí tá a ṣe tá bójú rẹ ọlọ́run pàdé ni ká máa bá wọn ṣe mo máa ń ṣàlàyé pé kò síbi tá burú sí mo ṣe wà ní ewé àtegbò ó náà ló wà nù nǹkan míì kò síbi tá burú ò sí ṣèbí èyí táwa ń ṣe òlàwà mọ̀ èyí tá ń lò nú oògùn tí wọ́n ń fún wa láwọn èmi làwọn oògùn iléyìnbó ọ̀sẹ̀ òyìnbó tá a fi ń wẹ̀ ọ̀sẹ̀ òyìnbó tá a fi ń wẹ̀ tá mọ tí wọ́n fi ṣe tá mọ nǹkan tí wọ́n pò papọ̀ tó fi do didi tá n lò tínú wa ń dùn bá ń lo nǹkan àní kí ọlọ́run kó sà máa foríjìn wá gbogbo ẹsẹ̀ tá a bá ṣẹ̀ gbogbo àdáwọlé wa kọ́lọ̀ kó máa foríjìn wá ní ayé tá a wà yìí ni o nílé ayé tá a wà yìí kí ọlọ́run bá kó máa foríjìn wá ẹ wá rí èmi sì máa ń sọ fáwọn èèyàn pé ẹ má jẹ́ ká a ṣe kà nítorí pé ìka ó tó ní kà kò sí bó ṣe lè ṣe tó bẹ́yàn bá ṣe kà á ìkómọ bẹ̀yàn wo bẹ́yàn bá ṣe rí dáadáa sómi ènìyàn kò sí àní-àní ìpadàbọ̀ dáadáa náà mọ báyìí èyí tá a ṣe tá a nìkan dáadáa ń bẹ́ ọlọ́run mọ̀jẹ̀ ká bá wọn dídì ẹ̀ lágbára ọlọ́run ẹ mọ̀jẹ̀ ká máa ṣàṣìyàn ẹ jẹ́ ká máa protect ara wa ni àṣàṣì ò dá ẹni ọfẹ́ ṣàṣì ọmọrú orí tó gbé wálé ayé ohun mọrú àdúrà tó ń ṣe ọmọrú oògùn ọmọrú gbẹrẹ tó ti sórí ẹlòmíì ti ṣàṣìyàn ó ti kàgbákò ẹ mọ̀jẹ̀ máa bá wọn ṣàṣìyàn ẹ jẹ́ máa tọ́jú ara tiwa ni ẹ jẹ́ ká máa lo mọ̀bà tèmi jẹ́ ẹrú mọ̀bà tèmi jẹ́ kan náà ni mo wá mú wá fún wa ní òní ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀yìn èèyàn tí ọ̀tá bá pé gba tí wọ́n ní àwọn sí orí burúkú wọ́n sí àgbákò tí wọ́n láwọn fẹ́ dájú kọ ìwọ tó bá lorú nǹkan yìí wọ́n á kan ìbínú ọlọ́run wọ́n á kan lára ẹ̀ ìbínú ọlọ́run wọ́n á kan ní ara ẹ̀ wọ́n á tara ẹ̀ wọ́n á kan àgbákò nítorí pé nǹkan tí wọ́n gbé ara àtara abẹ̀ wọ́n ti kan orí burúkú láyé wọn tí wọ́n bá ń ṣaàgùn síyàn nílé ayé wọ́n bá tún tún lọ ayé wá wọn ò tún dán wò pẹ̀lú ẹ mọ́ lágbára ọlọ́run kí ni nǹkan tá a fẹ́ wá ẹ jẹ́ ká wá ọ̀pọ̀lọ́ tí mọ́tò pa sójú ọ̀nà kódà kò bá jẹ́ kẹ̀kẹ́ ló ká pa kò bá jẹ́ màá sì ló pa tá a bá ṣàṣírí lójú títí mọ́tò ń gbà tá a ti wá rọ́pọ̀ lọ́nà tó ti mọ́tò ti tẹ pẹlẹbẹ ẹ jẹ́ ká mọ́pọ̀lọ́ yìí ó ní kan náà ni ẹja jó pẹ̀lú ìdí atari kan sáà ti jó pẹ̀lú ìdí atari kan ẹ wo ẹja lọ́kúnná tá a bá ti lọ kúnná tó ti kúnná dáadáa ẹ jẹ́ ká a fi síngbéré mẹ́ta mẹ́ta sí gbogbo oríkèéríkè ara wa oríkèéríkè ara ni ká a fi síngbéré sí èèyàn púpọ̀ lè lo iṣẹ́ yìí tá a bá wá rẹ́nì tí ó lè lo kó fi síngbéré ẹ jẹ́ ká a púpọ̀ mọ́ kírímù ká lo ẹbùí ká a púpọ̀ mọ́ kírímù ká a máa fi para.
ka ma fi para agbelipo ta seta to daju ni ota kan agbako ti won ba ni aye awon baje ti won fe se nkan buruku si won kan agbako ti won ewo oro mi oni ju bayi lo na ni oni emi na lo mo yin le kan si aburo yin lo lu fe yin Dr. Mutiola ti boye to ba di ba mi a tun mo ro mi tutun.